الرجيم بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. آمين. آمين. آمين يا الله. بابا عند صلاتي رحمهم الله تعالى. بابا بلغيكي بابا نجيك رحمهم الله. بسم الله كل هو الله. بسم الله الرحمن الرحيم. كل هو الله أحد. الله صمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بابا واتي مرولي ويانيا تنفع البركة وامي tan fola won mi loni tan gbadua tan gbadua tan gbadua olohun po lal barka olohun po lal barka tan fola won mi gbo won yaya taru le won loni olohun saba won ju gbo won amin bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawzara fasalli li rabbika wanhar inna shaniyaka huwal abtar wa tanu wa katara da bismillahir ila bismillahir rahmanir rahim li ila fi quraish ila fi imrhilati ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أتأمه من جوع وآمن من الخوف. آمين. ما كي قال يا وافا ما كي قال بابا ونيم المولى ونيم النصير أدام الله حياته إنا وتي لوني ما رتي عن لدو وتي وزبان بابا نيم المولى الله بابا بابا أو دو دو بابا نيم المولى ركواني تنتي سيوني كواني كنا الله كسلري Ọlọrun lo kojo aba nima be gbogbo bi o ko ti le wa gbogbo to ba wo le ni laye to baba to baba ni man mola yo te olowo yanju latara te suba alhamdulillah olo basa jari be amin kiki ju bayi lo ama aya agbalagba e ba mi ojo aba afa rawdo ara mo lo hayatu gbo eya afa afa ku allah ashi mo ki afa wa imma ashi aya afa wa oki bogi omo ya mi yara dua yara dua omo abu baba baba sheikh atta omo ya mi ni aburu mi ni alhamdulillah abi mo maro ni ki so ni baba o ko si yan be eh mo fi ni omo yin ni baba ko omo yin le mi je inshallah bogi so be le ke olo ma sa jari pe amin aba wa bo mo ki aba wa sheikh wa baba wa muqaddam adam baba sheikh adam rahma allah hayatuhu ashi aya fa ashi baba jana se baba ba sheikh alqa ashi gbo ya fa ta jo ma le ki o ki le gbo pe anu olorun o sa jo ma ba o gbo wa amin ta ni se ju ma un to ku baba sheikh alqa adam allah hayatuhu ada ko shi da da o adam allah hayatuhu oro ti sore o to baba sheikh alqa oro ti sore e un to olorun se fun yin loju yin ẹwù rí tọ́lọ́run ṣe fún yí lójú yí ọ̀rọ̀ ti ṣọ́rẹ́ o. àtẹlẹ àmúdọ àmúdọ láàyò àdó láàzìrín. àlùfáà ní dàpọ̀. ayé òsín lẹ́sọ̀ wọn nẹ́bùtà wọn rọmọ lẹwà lẹkọtìrà. ó dà òṣèré ń bọ sẹ́jú kan. làkàlẹ̀ àmúdọ àdá fà àmúdọ gbẹjọn làtọ. ọ̀rọ̀ mi bàbá sheikh alqa bí wọn. lẹ́kọ̀ọ́ amúdùn amúdùn láyọ̀ àdó láàzìrín. láti mú fọwọ́ àgbàlagbà. ayé òsè ní àṣọ wọn náà mú tàwa rọmọ lẹwọ kọtìrà. ọ̀dà yìí tó lọ ń da ìṣẹ́jú kan kọ̀ǹpé ìṣẹ́jú ń bi mélòó ló kù. bàbá ọ̀pẹ́ tó mi bá yín dún ni wípé ẹ̀wọ̀n táwọn wọn kéwọ́n dá lára lójú yìí. alhamdulilayi. kí ló dé wá rí báyìí àwọn tí wọn bí irun ní orí bẹ. ẹ wò báwọn àbá ti ń sọrọ ní ìdásáláàtì ẹ wọn bẹnbẹ ẹyin náà bẹnbẹ gbogbo nǹkan ṣe ẹ wá dúró táwọn àbá ń sọ kójú yín láyé ọlọrun ò wá fi yín lẹ ẹ rí bọrọ yìí tọpẹ. lẹkẹrẹ amúdùn amúdùn.
Ajan mo fa nabi bioni da ku. Akarabakumullah. Bo baba go easy ti wo na me ni. Ah na kumullah. Ah na kumullah. Ibile wa baba wa Sheikh Alkom bo wa. Wo na mataba. Ti ba ni bo tezi ni si wo na awara re o bale o. Ah na kumullah. Ti mu fo bara bale. Baba Sheikh Alkom. Adawallahu hayatahu. Be ba woni. E bi go. Era kun yin je mo da ku. E ma dupe o. E wo gugu ba wa fa di soro yi. الحمد لله ايوا فوني بريكي انو اتو فوني بريكي كي اتو فوني بريكي درجه ابو ما بعد نسورو ابو ما تي نروي بنو بي تيري بابا ني من مولا بوبو ادالاي تو با في ما اولون تو با في دا اولون ما اني سون اولون ري دادا كوبي بو تي كوبي كوبي يو كوني ما في لا يو تيلو الله ابا شي كاتو Olorun se yin leni ti o ba pele awon ti won bi to ba ni ti o wa si soda alhamdulillah ngboni gbogbo tin je tun labu laye o de ti wo ti ni ma mo pe nikan nbe tin je si khaliko lodi won ba ti gbogbo ba tin fo adaba allah dara inte e ba woni e dupe e wa je si awon to bi yin o baje e je si awon to bi yin o da baba ni man maulani baba rawdo e wo be yin na tin soro nipa baba si khaliko ni mo feran ke kala baba Sheikh Alkom pupo gbogbo bi baba Sheikh Alkom ba ti ri o won ni wu olo ma kekere won fun oni wo re baba rare won fun oni yi re tin ba gbare baba bayi inu mi a ma du bi ki ma wa legbe afa wa Sheikh Adam inu mi a ma du tori pe imole tin be la yin po gbogbo no ba noju baba be ba woni edupe ikana wa fa oni fa ya rabbi a'udhihni bi shukrika arifan على كل ما اعطيتني من نعيمتي فيا ربي اعذني بشكرك عارفا على كل ما اعطيتني من نعيمتي من نعيمتي يا وا وا كنكنسي جن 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 هولي مدي اكرمكم الله ابوك فيا baba ni mo mola gbogbo ni olohun ba se fun eni o dupe gbogbo ni olohun ba shanu laye eni o dupe gbogbo ni o ba sori re latara awon to bi saye baba si khalko eni o dupe ile o dupe ibo dupe kono la azari ola yo ali fa ye bi o bi ni ola bi o bi Ishukirika arifa Ishukirika arifa ore baba gbogbo nte se yanu ni Allah e joko bayi awon ke wu si dara soju yin e lo mi suku e kori e lo mi se wahala baba ni mo la e lo mi se wahala re olorun ogun gbogbo nkan re mi se pon fe lo ma ke olorun ogun ah eh awon ma ke won dara soju yin abi o to pe abi o to pe alhamdulillah e ba tun wole so fọlọrun pe emi na e wan bembe lati joyi e wan si were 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 isin bo na were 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 gbogbo isin du were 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 ba wole e ya dupe ile buli de be ko kore ala azare ni pari baba Sheikh Adam ni pari olorun ti pari oro yi allah akbar kilo do ri bayi
isi awon tan o baje lara yin isi awon ti je ta o baje lara yin isi awon ti je ro baje lara yin o na le yin na wa n ba lo yin e wo be tin so afa wa n so ro le kan won ni baba wa ko tin to baba ba jade nkan kan baba wa n so baba ni koda ko le gbo bi je lowo yin baba e to be ni baba ni mo mo da won to be ni o be yo ba to be ni bi ta ba ide yi o ba tira ipele ati ama iya amo n pari ti baba shi ka alko olohun pari ti e wo bi baba fun igbo n soro kale kan baba shi ka adam awa fa akoko wo mi won tin soro yin e to be ni be ba to be won ni so e to la won ke wo e to la won ke udu e to la won ke wala albarka e to won ni fa ni won ke olohun gun elomi insha allah baba ni gbo awon te ri tin soro le kan baba shi ka adam baba ni wo ma te ri won opolopo idadiya ni won ba allah baba be baba yin ma olohun so re sinu leun gugo eni ti o ba mo yi inu leun e fe tenu mo wa bi kan de oni okunrin kan wa wa ilori o wa mo ludi last year awan so ro wa ile yan mi le fi le yan sere eko na ni oni mi le fi le oni ti ma ti wa ma kan wa to ba ti da da ni wa de da ni o to ba da ni o pe olohun wa la fa salati mo ti mo fe ademo oni baba mi ni ton yi ti mo n fe o re n se disi nkan yen se sefi mo ba e ko to ba ri bi ti nkan ti nda loro yin dan kiyamu insha allah baba Ọlọ́run ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run ní orí bẹ́ẹ̀ o, Ọlọ́run ló parí ẹ̀ bẹ́ẹ̀ o, Ọlọ́run wọlá bẹ́ẹ̀ yóò wọlá àṣẹ yóò wọlá agbára wa bẹ́ẹ̀. Ibi tí ń ṣe yìí, Ọlọ́run kò sàgbé wọn lọ bẹ́ẹ̀. Amina. Ọlọ́run ti bẹ́ẹ̀ parí iṣẹ́ àwọn tó bí kò sì bàjẹ́ lọ́wọ́ yín kò sì dàrú níparí.